Wajope, Yasabella, Tonjo, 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 Wajope, la wole olotu oma adabanija eh ajana ku koja mori nkan fere ba ba rere ka so pa ririn afin ade goye nile ojusa gbola ogoje neje bu ode e ma ba wa ka lo alubarika motoro alubarika motoro alubarika motoro alubarika motoro emi Allahu Akbar kabiyesi olohun mi kabiyesi olohun oba ibare iwo to kole fun japa to dekini re kabiyesi olohun mi iwo to kole fun gbe to famisi kabiyesi olohun mi iwo to kole fun monmona to fanasi kabiyesi olohun mi afi adegboye lawa yi o nile oju sagbola ogoje neje bu ode Ali aji wa suayinde ke wandi o timeti on la su fun mi omo gola han omo alimo tu shadi ya lo sile ola eja wa yi ka le ipo eja wa yi ka le ipo ibi ta wa yi o swimming pool side la wa yi nibi ti won gbe nwe boba atawon olori re ba fe se faaji ti an ba fe luwe ti an ba fe we lasan egberun meji o le laadota eyan legbegbe ibi ta wa igba o swimming pool side there ogba 2050 eyan iyan duro be awo gedengbe studio wa ninu afin adegoye ta wa yi gbogbo bi ti wa so ende ti ma korin pata taye ti ma fe ohun re iru studio be lo oda lati ilu ebo o gbe wonu afin re studio side oto ni e wa gbona baba wa nsoro nipa iru ile to bayi afin la to bayi nje na mana mana wa se gbekele lori re aye ti awon generator lele yo nkan gbe nkan hanu nbe generator bi orise bi marun bi kan ba fe wuko ekeji ogba lowo re ni owo waju bi te nwo yi ile odenu
ilé àwọn ọdẹ àwọn security nu gbogbo security ìgbádùn ni fún yin ya ya condition ọmọ tutu sin lórí ni bí ọgẹnẹ tin ojo eyan dúó bẹ baba n sọ wípé àfin àfin ni ka mọ tan ara wa jẹ apọ ọhún tẹ ń wò lọọkanun gbogbo àwọn ọmọbabìnrin wà sọ́ọ̀dẹ ibẹ ni ọmọ kó wọn sí ibi táwọn ọmọbìnrin ọmọ gbénu apá kejì tẹ ń wò ilé àwọn ọmọbakùnrin nu o ilé àwọn ọmọbakùnrin àwọn prince nìyẹn o àwọn princess ló wà lókè àwọn ọmọbabìnrin àwọn ọmọbakùnrin àwọn wà lọwọ ọsàlẹ ní o se gbogbo e leto leto inu alaji king wa so ayinde dun debi wipe on ba gbogbo awon omo leyin re sere pa gbogbo won si ndi funfun owo to gbe jade tin ha fun won tin fan soke ti won jo ndi ara re mara won lo owo to lapere to lo ko ni e wa gbo o bi le se to yi o ke se pe mo nbo garara mo fe gbe moto wo be leyin onile tabalejo pataki car park wa loto odi keji abala keji lohun yen ibe ni car park wa togba oko to le ni ogoje moto ni car park igba ti o ne fara kora won e ri wipe nkan gbe nkan hanu bi o afin oluaye fuji la waye baba si nsoro nipa afin to ta afin ni o ajanaku re oko ja mo ri nkan fere baba ko ura sise ami ba fo so sise o ngainde kini ko ti mama to da mi loju bo ba dojo ale ainde ade ere lola oja nje ainde o ere lola oja nje n sọ̀rọ̀ nípa onífuji lórílẹ̀-èdè nàìjíríà àti olórin tó gbámúsé alhaji king wa so ayinde masa oluaye the first tó tún jẹ́ ọba fún gbogbo onífuji jákèjádò orílẹ̀-èdè àgbáláyé orúkọ wọn ni mo fi ń kéyìn káàbọ̀ sí ààfin adé gòóyè nílé ojúsàgbọ́lá ọgọ́jì níjẹ̀bú òde ẹ máa bá wa ká lọ ọ̀pọ̀lọpọ̀ ni ó pé àwa lásàlá àtúwo lẹ̀ ń wò tí ń wọlé yìí àwọn ìjọ maifu alanu alhaji king wa so ayinde ni olùdásílẹ̀ ìjọ maifu ala ìjọ alásàlá tuntun wà káàkiri àgbáláyé ni wọn wá láti gbogbo nàìjíríà àtòrílẹ̀èdè kútọnu àwọn ni wọn ń wọlé bọ̀ lọ́kọ̀ọ̀kan ẹ̀jẹ̀jẹ̀ lábẹ́ mísánà wọn alhaji zeik isaac agbárígidoma. Láìlá tún ní kọ́dírì orúkọ jọ rẹ̀ orú ìkẹyìn.
si lai la tu ma fi belu wa tororu bi gandura ni de la to le ko diri je wa belu wa fa sa la to belu wa kinu kiki belu sakani nyo belu wa ola loje ola loje oru ko la loje lai la tu le ko diri lai la tu le ko diri lai la tu le ko diri oru ma ja re oru ike ike oba olu Alaji King wa Swahili Masa Oluaye Olawa yo K1 the Ultimate Afi Olawa yi nibi ti won pe ni Afi Adegoye ni ile oju sagbola ogoji ni jebu ode eja wo nu ile eja wo nu ile ara e ba mi jogo ke ni e ba mi yo ara e ba mi jogo ke ni e ba mi yo ere yan yo mi so Baba ti mu pa
mola atalafia emi gogon asiza tu o tibia o mola wani ya baba taye unfe u baba bayo Akanle hani yeni alubarika ane kabo baba wa Zeik Varuku kwa eni kijipa akenye kabo si afi Adegoye afi oba Adegoye la waye nile ojusa gbola ogonji nje buode inu bola la tire yekire taba ni tarawaje otasi ni sotego lakwa tun lakwa si akwa kukun la diosa timbe nile Afrika ile ife mo pe meje ninu olorin tin be nilo Africa
onjo eleju gbogbo ohun ti o fin shadin ni gbogbo ohun ti o fin se gale ko to ti sheru faruki alala ila ila la sheru faruko baba na siru loni onjo eleju siru loni onjo eleju akilu loni onjo eleju siru loni onjo eleju ashiri loni onjo sagira wa batina onjo eleju ilimu loni Eyan ba gẹsun nu Alhaji King Wasoende K1 the ultimate esin na o ni kose inu edun to je wi pe inu ene ki edun ka pa mara oba bubu fawon afa o si fararale pupo fun wa Wasoende oluaye foje oba o foje ti gbogbo Nigeria nsin eni ntoju awon afa ohun ti n gbonje siwaju won ti n gba waju ti n gbeyin o fararale pupo fawon afa O si n se ti won awon na n se ti e E ori palaide se fi toro baba omo gbo Be ni o alare jagba nkan gbe nkan hanu nkan se pojura won lo baba n soro sing faruku baba wa ikije pa wa ni rishaji ya oni kijin pa o oni kijin pa o oni kijin pa wa mo isha ayari doku wa mo isha Ko si gbenu e so fun ninu gogo afa ni samani asiko ta wa ye baba si n soro nipa awon to lo dollar lowo baba wa zeik onikije pa awon lo dollar na polo nje won o kemi won o gbo ki won o lo pe Papa wa shekano Sulaiman O ni kijipa Ali miskinu bilahi Ayo lwa ba Wa file amsi hayeru Ano yitija O tinatu o tilola Wa file yami ya jimonu O ni yigon O rewa o unijojo Wa yesi alurobi Ayye puno gada yusiro Ebela wa belo hun waba fumi Pekolo waba jowo Oje kola yin yoda ko loyin kasiri baba wa pela ye ayari dohu wa monsha ankara odina bi misiki dina gauzina wa monsha ayari dohu wa monsha ankara shegu sulemono eni reni walahi eni reni shegu sulemono eni dadani walahi eni dadani gauzu za moni eni reni walahi eni reni o nikiji baba reni Salahi baba re ya ana o baje oni o baje ola o ma ni baje fun baba Sheu Sulaimono eni reni walahi eni reni Sheu Sulaimono eni reni walahi eni reni oni kiji baba dadani Salahi baba dadani don su za moni baba reni Salahi baba re ya ana o baje oni o baje ola o ma ni baje fun baba Odina bi misiki dina gauzina wa monsha ayari dohu wa monsha ankara wa monsha ayari dohu wa monsha ankara wa monsha ayari dohu wa monsha ankara oniki jipa yo oko mi oniki jipa ife gbogbo aye wa monsha ayari dohu wa monsha ankara eni ba gba fun ti gba fun no bi eni ba tele ti tele mu omo wa monsha ayari dohu Patoro ni kiji pa feran gogo yin wa monsha ayari dohu wa monsha ankara se beri wa sayinde aliyaji wa si wayinde omo gan la ola suko mi ke wan di otine o gba fun oni kiji pa o laye seun o fi un lola o wa monsha ayari dohu wa monsha ankara se bera bi odun oropo abi odun oropo oyin lo mo jojo ohun kan feran baba o feran oni kiji pa o laye seun to fi un lola wa monsha ayari dohu wa monsha ankara emi gangan asizatu asizatu won ti biya
bata e un fe oni fe oni kiki pa o laye mi se un du to fi un lola wa mo nsa ayeri do wa mo nsa ankara eni ba gba fun oni kiki pa o wa lai ta lai ku ni ni soro wa mo nsa ayeri do wa mo nsa ankara wa mo nsa ayeri do wa mo nsa ankara wa mo nsa ayeri do wa mo nsa ankara wa mo nsa ayeri do ba bini nejo ta si afin adegoye nile ojusa gbola ogoji nje bu ode he ojo to lapere ni nejo ta wi olorin fuji kaka o korin o elere juju kaka o sere o ko si se ntomo wi pe nkan la bayi ni won fe si so loju e alaji wa so ende kan so wi pe ba ba ri oru lai lati kadiri oru alapale bayi o ye ka le se nkan apale ninu e lo ba ni kawon afa nla nla ki won wa bo nsi afin neje bu ode ibe la wa yi o akola wole olootu omo adabanija wa leilatul qadiri ya rabana hamilina saada tahabiyana wa motilabuna serili hulana bi hurimati khairi khalikinla. Hey, ajana ku koja amori nkan fere baba rere ka so pa rere igbola lati reye kire tin ba nso fun yin wi pe lapako okun la josa lorigun mende logun agbala aye baba soro nipa rin maja tanra wa morin die morin die o baba ku agbala aye jo olodun ti pe kin rin dabi melo ninu e mo si mo wi pe awon olorin la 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 ata awon osere ata awon gbajumo ti an je celebrity mo mo le oko kan ejeji nu won en ti won o da afin re mo wo nu video afi adegoye ta waye ni le oju sa gbola ogoji nije bu ode yi okan ni baba nso pe ni eni ni alare jagba nbe nkan gbe nkan hanu ami to je kori leko kilo ba tun se fun luwa mi afope o kin je yan kin je ta je se mo Yeah,
ọkùnrin kan sínú tán tọ́jẹ́ tó mu tán lọ́ba lòun fẹ́ dọ́wọ́ tẹlẹ̀
nje ewo ni je di dowo tele amo ti je be ni o lo nfe seyo ah eyo lo fe se oda ejuwe bi ti talejo ti nseyo fun e wa wo le alejo ti an mu wo ile alejo ti an mu wo re o so ni ya lalu ko je kare mi se tonbo ba olu wa ma fe ise se nu ya ku gba ni gbadura se ni gbadura se ladura to ti ga leyin ti kaluku je ti won mu tokan kaluku balẹ tan ladua wa bere si ni sokale adua bere si ni sokale emisona ijo ti koribu lo kokko bere adua zeke ramon leyin ti kaluku sinu tan ti won je ti won mu tinu won do tan adua wa bere si ni sokale ni oru alapale lai latuli kodri misona ijo koribu on wa nbe awon lo kokko gbadua jole zeke ramon adangba won gbe adua jole nbe ta adua si n horuge leyin eyi ni baba wa Sulaiman Farouk enkiji pa ni won bere o ko Olorun ni won bere si ni pe ni mesan mewa alare jagba o nkan gbe nkan hanu adua so kale si afi adegoye ni loju sagbola ogoje nejebu ode o sa oke jenda bi oni leyi Olorun Femi na ni le ayo ko o gbogbo oju tin wo mi aten toko aten ti eko tele Olorun ba nka afin ayo nla bi eleyi feyin na Ola ya nabi lodo Olorun Ola Atlantic akola wole olootu omo adabanija ajana ku koja mori nkan fere baba rere ka so pa rere Alhaj Abdulwasin Ola Sunkemi Ayinde Omo Bola Masha Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahma. Alhamdulillah. Ah mo fi akoko yi dupe lowo Olorun. Maifo. Allah. Maifo. Allah. O da be npe lecture ti baba ti give yen o je ki gbogbo aka Maifo Allah Moki Baba wa to je pe lati pele lo ti je spiritual father fun opo Maifo o je Allah ta'ala ni eleyi o de nsoro asodun abi asan ponu bo ti ri ni ni a ti ri akosile akosile to so fun wa pe pe rasulullah sallallahu alaihi wasallam anabi muhammad sallallahu alaihi wasallam aye jeyan e ni oju aye e asitun jeran e bye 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 a o si tun ma jeran e sallallahu alaihi wasallam idi ta se gbodo ma kira eniyan sallallahu alaihi wasallam asitun gbo ninu akosile pe ni lo siwaju latari mima mo Olorun nigbati awon agbalagba ma so won ni igba won tun wa ni igba yen won ma pe ni zamani mukaddam abangana won wa ni zamani igba sugbon ni lo siwaju awon agbalagba won ni gauzu kan wa namu ti a fi zamani ta gbe zamani fun hakika ibrahim anias radi Allahu ta'ala anhu baba si wa njerun anabi ati gba na sallallahu alayhi wa sallam ta si nri eyin ju rasulullah sallallahu alayhi wa sallam ninu ibrahim aniasi radi Allahu ta'ala anhu maifo allah maifo allah awon wa nri eyin ju anabi muhammad sallallahu alayhi wa sallam
ati iroyin ta ti gbo fun anabi sallallahu alaihi wasallam ti gbogbo aye ori to si njeran e sallallahu alaihi wasallam to si tara e toro lodo olohun pe ko olohun jo yonu si wa olohun dari ese ju wa ola ore re anabi muhammad sallallahu alaihi wasallam awa wari sulaiman adam allah hayatahu awari faruk radi allah ta'ala al miskin billah radi allah ta'ala oni kijipa radi allah ta'ala oko sayda mariama ton logba to jes to na je gauzu zamanuna aisha temi ama akira allah akbar allahu akbar allahu akbar baba my forty e ba wa bless ni jona lohun baba nton ni kemi wa se mo fe fi to yin leti ni my for jona lohun te fi lele ni on the 23rd of February 1997 ni okota ninu ile Abdulwasir Olasunkunmi Ayinde Masha my phone no baba ore o nigbati eni yonda ko ma ba my phone nilu lorin nilu ti o jina si ina to sumalu jena o sumo alijana masha allah won ta si ya my phone ibi tawon baba baba gbe wa naam my phone lorin nítorí pé ń lu àwọn ni ọlọ́run ìwọ tọ́lọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ kọ́ gbé àsíá ẹ dání ó mà kú oríire o bàbá máìfò lọ́fà ìyàrú ọ̀kín ẹ̀yìn dà máìfò wà lábújá bàbá maifo ni ilu oyo o wa bi maifo ni ibadan le oluyole o wa bi allah maifo ni benin republic lagbara olohun ani branch kini ani branch keji ani ni kutonu maifo ni lagos island lagbara olohun maifo ni ilu ijebu ode allah ani labe okuta o maifo labe okuta allah aya labe okuta maifo adupo folohun baba alhamdulillah maifo ti e bless ni 23rd February 1997 lati gba na titi disin awon omo ti e bless nijo na awon na ma no ma gbe my phone order ni baba eran won ise yen won de njese na won ja ogun yen lotun won ja losi olohun si fun won ja baba radiyallahu ankum baba abuka awon ko te yin ti se ti o baje ti awon mo na de teni ko ma se loju emi baba emi o mountain verse soju pe ise te ran wa pe ka ma lo je legbe kan la pe yin pe ke tun wa ba wa wo ke ba fi oju agba ke ba fi gbe awon iya awon iya awon iya awon abi amo daada awon abi amo to to ton sun ton wo maifo allah ti awon omo ti a bi sinu e nigba ta da sile ton ti wa nse gudugudu meje yaya mefa emi ki gbogbo maifo e dide fun olohun maifo allah e je ki gbogbo awon eyan mo yin o maifo e dide allah
Alhamdulillah, ejoko. Ejoko. Mi dupe fo Olorun. Mo de ba gbogbo mi fo dupe. Nigbati awon executive ton tun notify mi ba se nse lododun la lati country to de je pe iyen ni sport ti mi mo wa so fun won pe ni bayi o lodun yi ijebu ode ni ambo gege bi plan okan yin ta wo mo baba o ni so fun mo en to fe oye wa to fe ton lara Allahu akbar Allah sugbon gbogbo ani ti o ba wa wabi to fi eko sile to fi ibadan sile fo yo sile fi lorin ile fo fa le fi kutonu le gbogbo bi yohun ta ti wa atawon tabuja iji nja bayi awon ti won ma ba wa tun fi enu ola ni ton fi nbere gbogbo nkan na ton de nkan to se nbibe won tun wa lori kale nbi bayi ko se eni to ma lo nbi bayi nu wa ti o ni mure lo amin ya Allah amure dunu lo amin baba dangba so be o di olo ani e ti gbo al miskin billahi radi Allah ta'ala anhu o ti sorry o tun so o tun ma so teni ko se ni to ma ku o mi bayi atawon alejo wa papa te je olori ijoba baba dangba ti bayi soro o de ti shade asi o ti fun yin ladua al miskin billahi no ma so ko se ni to wa bi bayi ti o ni mu nkan lo le mo dupe fun Olorun mo dupe fun Olorun alhamdulillah mo tun wa nse ileri le nkan si pe ni won mo gba ti iyonda emi ati alaafia to ba wa lati odo satia to ni ase lori gbogbo e mi ni fi second kan kuna lati ma fulfill pledge mi latari n ta gbe kale maifo pẹ̀lú ìyọ̀nda mo ń bá baba sọ baba ní kí n convince àwọn dáadáa ìdí ni pé mo rí pé ní ọkọta tá ti fi maifo lélẹ̀ yẹn mi ì tí sọ baba ṣùgbọ́n jẹ́ baba mi ì tí convince nǹkan tí mo fẹ́ ẹ jẹ́ baba náà níbi tí ẹ ti fi maifo lélẹ̀ yẹn tó jẹ́ headquarter wa òun náà ló remain as our headquarter. Allahu akbar. Baba ni ore ofe ati ni aso mewa. No. Ipile yen naa ni okota. Maifo Ijebuode. Allah. Edaun daada. Maifo Ijebuode. Eyin le ni ore ofe lati gba gbogbo awon ekan awon jankan spiritual father lọtun ati losi lalejo ni eni egbe ti tobi fọlọrun Allahu akbar baba lati headquarter yen ta fun igbe yin dide wa si bi bayi mo dupe loruko baba wa awujale ti ilu Ijebu Ode ati Ijebu Land patapata àwọn bàbá afa àwọn bàbá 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 àti ọmọ kékeré àtàgbà nílùú Ijebu Ode láti Èkó láti Ìbàdàn gbogbo ibi tá a lẹ́ka sí wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe bàbá pé ẹ kú ojoojúmọ́ wa ẹ kú wàhálà wa tí yóò sú yín ẹ dẹ̀ kú àìdákẹ́ tí tá a bá ti fà á ta dọ́dọ̀ yín ẹ sì ń dá wa lóhùn baba a ma ri yin ba o e se pupo adupe baba e pe fun wa a ma ri yin ba o sugbon nkankan ti mo mo ni pe eyi ta ri leni oun ni
tori n to fa ijebu ode mo ri pe gbogbo n ki un tede ma ma se laye ti emi e ba bale si ori adua koni sonu ki emi atawon ebi mi awon mo tin bi iyawo mi ka ma sonu mo ri pe n ti o grand bayi ohun lo ye ko kokko siwaju ibi kekere ti a wa yi to de je pe Allahu Akbar ti a ba kuna lati se be bi igba ti eyan ton sinu aye ni officially asile omo juja bola pelu adua pelu iyanda loruko awon baba baba ton joko yi ile maifo shile Allah ani alhamdulillah kesira alhamdulillah dupe fọlọrun tori pe ngba ti eni to man eni te man fi like lot of country dem afi honor mama mi ni ya to bi mi lo mo alaja le mo shadia on le man fi like lot of country le ma fi honor ta ba pada si history a ri pe ni gbogbo awon period yen man lo si umra man lo si umra iya e lo ma duro lotun lo ma duro lo si mashallah iya na bayi ojo n lo bi ogbo e tun ba mi fun ladua gbogbo gba kigba ti o ba ma so kale alaafia ni ko je amen ko ma je inira fun amen oni kin ba un dupe pe e se oni kin dupe lowo yin pe e se pe ke ma si gbagbe ohun na adua olorun a so gugu apada si le wa laya ta lafia amen awo ni kuna lati ma sapa ki mindful ko ma ju bayi na wo members mi ori pe ko se eni ti o ma boju eyin lati wo pe ru ijo bayi ijo to wa ebu lati ko awon eyan ijo bayi lohun darapo mo ti oni mo pe ohun darapo mo nkan gidi Allah Allah ko ba mi se alafia fun alima amen to ba fe sokale ko lo njo sokale layo amen salatu ala nabi o kare sallallahu alaihi